Aṣòwò má jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Ìwọ kọ́ máṣòwò má jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Ìwọ tó bá ń ṣèkà ò lè kọ etí mo kọ ẹ̀. Ṣàṣà ẹ̀dá ò ló lè ṣàmì àdúrà rẹ̀. Ṣàṣà ẹ̀dá ò ló lè ṣàmì àdúrà rẹ̀. Àmọ́ ní tèmi mo ṣàmì àdúrà, mo gbé tọ́ àdúrà mi. Èrè lọmọ ọlọ́jà ń jẹ o tó bá dalẹ̀, èrè lóbìnrin jẹ lọ́jọ́ ọjà. Má jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Wọ́n kọ́ má jèrè o. Owó ọmọ ò máa rí wọn ṣe rere láyé. Owó ọmọ ò máa rí wọn ṣe rere. Owó ọmọ ò máa rọ́mọ gbẹ́jọ́ láyé. Má sọ tiẹ̀. Owó ọmọ ò máa rí wọn ṣe rere. Ire wù mí o, ire wù mí o, ire owó wù mí o, ìwọ ńkọ́ ọmọ wù mí o, àlàáfíà ó wù mí o, ẹ̀mí gígùn ó wù mí o. Ire wù mí o, ẹni ire wù kó náwó o. Ire wù mí o, ẹni ire wù kó náwó o. Gbogbo lórí ire dà, èmi rèé o. Pariwo sókè, wọ́n má kàtẹ́ndàsì lọ́rùn. Gbogbo lórí ire dà, èmi rèé o. Oríire lórí mi o, oríire ni mo gbé wáyé. Láyé kan tí mo wá ìmá sóríire, àpèmọ́ra là ń pè tèmi dire. Ó jẹ́ máa sọ tiẹ̀, orí mi akọ̀kẹ́ láyé. Máa jẹ ẹgbẹ́ lọ́sẹ̀, máa rọ́wọ́ yọ láàrin ẹgbẹ́ láàrin ọgbà, máa débi gíga láyé. Oríire lórí mi o, oríire mo ti kékeré mọ́lé Olúwa. Bó sì tún dàgbà sínú ìmọ̀lẹ̀. Àtúbọ̀jáyé lọ́lọ́run wa o, oríire lórí ẹ̀wà o, oríire. Gbọ́ èmi àti ẹ a máa ṣoríire láyé sọpá mi. Gbogbo ohun tọ́lọ́run pinnu fún ayé mi àti ó máa ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀tá kan ṣe lásán ni, sọ pé ẹ̀kan ṣe lásán ni. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó pètèpèrò láti yí kádàrá ẹ̀mí ẹ̀ tiẹ̀ padà, ìpín wọn ló máa burú láyé. Sọ pé ìpín mi ò ní burú láyé, orí mi ò ní burú láyé, orí ọkọ mi ò ní burú láyé, orí àwọn ọmọ mi ò ní burú láyé. Ìpinnu Ọlọ́run á ṣe lórí ayé mi, kò ní bàjẹ́ fún mi láyé, kò ní burú fún mi láyé. Gbogbo ètò Ọlọ́run ní fún mi ó máa ṣe dandan. Ìpinnu Ọlọ́run máa ṣe fún ayé mi, àtúbọ̀tán mi á dára. Ìpinnu Ọlọ́run fún ayé mi á ṣe dandan. Màá rógolo, màá mú ìpín ṣẹ lórúkọ Jésù. Gbogbo ohun tọ́lọ́run ní máa dà láyé mo máa dà. Ibi gíga tó ṣètò fún ayé mi, fún ayé ọkọ mi, fún ayé àwọn ọmọ mi á máa débẹ̀. Ohun rere gbogbo tó pinnu pa máa ní láyé á máa ní. Ẹni tó bá lóun máa dá wa dúró, ọ̀run máa fi kú dá dúró. Bá ṣe wíyẹ bó ṣe máa ṣe nìyẹn, kò dẹ̀ ní yí padà lórúkọ Jésù. Àmín.